Mo ki gbogbo eyin ololufe mi kaakiri gbogbo agba nlaye. Emi omo yin ololufe yin Dr. Muhammad Latif. Olorun mi. Lagba lowo Olorun atemi ateyin. Eyin gbogbo wa ni o da. Dr. Muhammad Latif lori TikTok. Dr. Muhammad Latif lori YouTube. Dr. Muhammad Latif lori Instagram. E check mi, e mo ba mi pade ni gbogbo gba. Orisirisi gẹgẹ mo so lawon mu wa fun lori kanni ta si jojo mo je anfani re. Emi Dr. Muhammad Latif mi o ni doju ti ni gba kokan. Lagba lowo Olorun iwaju lopa ibi ti re si atemi ateyin iwaju la mo lo o. Mo ki yin e ku fe e ku aduro ti o. Owo yin o ni kan sale apo ero bani soro mi 0707 6931 51 108 or 0907222 8433 epe emi ni ma gbe kini mo tun mu wa fun a loni mo tun mu kan tuntun nkan babara ini mo tun mu wa fun a loni gege mo so pe nkan tuntun ni ma mo mu wa fun a ti e ba tin fokan ba wa lo ko se ni ti o ni ri titi e se n gbadun mi ko se ni ti o ni ri kini o mu wa fun a loni anu isi anu ti e mo fin ra anu ina ni mo mu wa fun a loni mo ti mo so e mo duro tetere eja jara wa eja ko digba ta ba wa ori oku kiri e mo wo ori oku kiri e mo wo egun oku kiri nkan to le afeti wa e mo ja se Olorun ni ja je aye omo wa maye se to rorun ni e je ka mo kora wa ko se ni ti o ni ri titi e lori kanni wallahi atemi ateyin gbogbo alaari titi ase lori kanni kini mo ni mo fe ko ayi ise anu ni mo fe ko wa ta ba wa fe sise yi bawo la se fe se ori oti to wa lowo mi oti lord o lo re wa oti lord to ba ti ri oti lord o lo re wa ewe anu wa e lo ri wa ewe anu e wa oyin ojulowo oyin to daju saka e lo ri wa oti lodu ewe anu oyin ojulowo ati owo teyan ba mo na be se wa nu se wa ri bi ti tele wa anti e se n pe iru awa ta wa ni Nigeria bayi nisin o bere latori 5 naira 10 naira 20 naira 50 naira 100 naira 200 naira 500 naira 1000 naira gbogbo owo ta mo na pata nibi kibi ta ba wa ni la lo re wa e gbo mi dada o oti lord ewe anu owo ta mo na lati bi to ti bere debi to pari si oyin ojulowo to daju saka ati omi agbon o pa funra re ni o o lo re wa kegi boya 2 liter na ni boya 1 liter ni boya kankan ni o ti wa ko ewe o ko tele agbo anu ni la mo npe agbo anu ni la baba mo npe to ba ti wa to ti ko ewe anu to ti ko sinu kegi
gbogbo owó tá a mọ ná ọkọ lé lórí látòkè délẹ̀ ọkọ lé lórí ọmú oyin ọ̀dálé ọmú omi àgbọn ọ̀dálé ọ wá mú ọtí lọ́ọ̀dù tó pọ̀ ọ wá dálé oyin rẹ náà pọ̀ díẹ̀ o rí pé oyin ojúlówó dá tó dá ni o ló ti yọ báhun wá dálé báhun tó bá ti dálé báhun dé kò bá sàárọ̀ ọjọ́ kejì bẹ̀rẹ̀ sí ní lò ó bẹ́ẹ̀ ni ọ̀ọ́ni ráhùn owó àfáà ni ọ pásítọ̀ ní abaláwo ni ọ sí àṣẹ lẹ́kẹ̀ kọ́mẹ́ǹtì kó ba lè jẹ́ fún ẹ ṣé ń gbádùn mi kò yí sí àdúrà wo gba ojú òní tì wá ẹ mọ́ gbàgbé láti mọ bá wa subscribe ẹ mọ́ gbàgbé láti mọ bá wa ṣíà rẹ̀ láti mọ bá láìkí kẹsì mọ bá wa kọ́mẹ́ǹtì ọtí lọ́ọ̀dù ewé àánú gbogbo owó tá a mọ ná ṣé ń gbádùn mi gbogbo owó tá a mọ ná pátá oyin àtomi àgbọn agbo àánú rè lágbá lọ́wọ́ ọlọ́run àtẹ̀mí àtẹ̀yìn gbogbo àlámọ̀ọ́rá àánú gbà gbogbo ibikíbi tá a bá ń lọ báyìí àmọ̀ọ́rá àánú gbà àmọ̀ọ́rá àánú gbà ẹ gbìyànjú láti ṣe ẹ gbìyànjú rẹ wò ẹ mọ dán wò wà láìta láìsúnmọ́ bíi láìlẹ̀ sí láìláìláwà mí fi kún mi dẹ̀ yọ kúrò wà láìta láìsúnmọ́ bíi láì àwọn iṣẹ́ tí mò ń fún wa ẹ jẹ́ ká mọ ṣe ẹ jẹ́ ká mọ ṣe kò sí gbogbo wa láàárín tí a ṣe ọdún yìí ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa ọdún ayọ̀ ni yóò jẹ́ fún mi ọdún ayọ̀ ni yóò jẹ́ fẹ́yìn eré lójú owó rí eré lójú èmi àti yín ò mọ rí àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà àtẹ̀mí àtẹ̀yìn àtẹ̀lẹ̀ ipẹ́ àárínà yìí aburú kéré ó tóbi kò ní yálé tọ̀ mí kò ní yálé tọ̀ yín kò ní yálé tọ̀ gbogbo àwọn olólùfẹ́ wa ọ̀wárí ọkùnrin ni obìnrin ni ọmọdé ni àgbàlagbà lólókubi tí àgbègbà tágbọ́rọ̀ wa gbà àwọn yorùbá wọ́n ní ìjákújá báyìí lájàú máa ń já arin sọ́nù ẹni tọkàn bókété bá yọ igbó ni máa mú orílé gbogbo àwọn ọ̀tá wa pátá igbó rere ni ta látẹnta lákẹdùn àti gbódégbó báyìí ni ti ẹyẹ òrófó àwọn ọ̀tá wa ò ní nísinmi wọn ò mọ tìbì kan bọ́ọ̀bì kan ni kódà bá ṣiṣẹ́ kan lónìí yóò pàtì yóò tún lọ wá yóò tún lọ wá mi sí àfi tí wọn ò bá bínú arúgbó gbogbo ẹni tí máa bínú wa pátá wọn ò ní nísinmi wọn ò ní nísinmi ẹ sí ẹ̀yin olólùfẹ́ mi o ẹ kú àdótì ẹ kú fẹ́ o ojú yín ò ní rí bi ojú yín ò ní rí bi ẹ mọ́ gbàgbé láti mọ bá wa subscribe ire o.